ta ló sọ fún àwọn babaláwo rí náà gbogbo ẹ̀yin tẹ́ ń dààmú àwọn ẹlẹ́bọ ẹ fi hàn lẹ̀ Ọlọ́run ló mọ̀ bí ó ṣe dájú kálukú gbogbo ẹ̀yin tí ẹ bá jẹ́ ẹni tí ń pawọ́ dà ẹ má tásìrí Islam kọ́lọ̀ wọn má bàa tásìrí ẹ̀yin náà ìlà ń sọ fún iṣẹ́ tó bá wò tí ó sọ di wèrè tí wọ́n èlù ọ́pa má bá yàn wò ó bẹ́yàn bá sun Kùránì náà kó tún sun dàlélù kó sun sọ yìí Buhari kó sun ti Muslim kó sun súnà ti Tirmidhi kó sun búnú májà kó sun gbogbo ẹ̀ náà èyí ò pé kí Islam ò jóná tó o bá nífẹ̀ẹ́ èèyàn gba ikú rẹ̀ kú ẹ ní ẹdẹ fún wa lóṣù èló lẹ fún wa bó dinú àwẹ̀ náà fẹ́ fún wa ní nǹkan tí ọba yé wa jẹ́ lẹ́ fún wa mílíkì ọlọ́pẹ ẹ wọ àwọn Christianity gbogbo àwọn pásítọ̀ wọn ní ń gbowó oṣù Ìlòdì olókùn ìfi yan wọn lójú bí wọ́n sì kún wọn gbowó sẹ́wọ̀n aláwọ̀ ó sì kú ká má gbowó ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà ẹ̀yin tẹ́ ẹ rí ṣe ẹ lè látúbọ̀ tán re tẹ́ ẹ bá ná bó ṣe yẹ kẹ́ ẹ ná. Àmọ́bọ̀lọpọ̀ àwa mùsùlùmí àìtẹ̀lé ẹ̀kọ́ ànábì ló jẹ́ àmọ́ dààmú. Èèyàn fura ní Yorùbá ní ẹ fura ìfura lóògùn àgbà nìkan kọ́ àtọ́mẹ́kẹ́ náà ni pánsá òfura pánsá jáná àjà òfura àjà dìn bẹ́ẹ̀lẹ̀ ọba fura olè ní òkò lọ èèyàn fura ní tọ́ba ti rí bẹ́ẹ̀ tí sí ọ́ ò sí ọ́ rí onímọ́tò mẹ́rin ọ̀fẹ́ ìyàwó kejì àwọn kò tọ́ ọ̀fẹ́ mọ́tò kan lásídẹ́ǹtì éjì nìkan lọ́ọ̀kì àwọn olè gbà kan tọ́wọ̀ bá fẹ́ jẹ́ kó okú ọ̀bọ́lọ̀ rẹ̀ yóò tún mọ̀ páyé ìyàwó èèyàn ọ̀dá ọ̀wọ́n agbá mọ̀ forí tì á mọ̀ ọ̀rọ̀ fún ẹ̀ tí ẹ fẹ́ bá ọ kù mọ́jẹ́ tí ẹ bá ọ níbi tí ó ti bà ayé rẹ jẹ́ ẹni ayé rẹ ti bàjẹ́ mọ́jẹ́ ọ bà ayé rẹ jẹ́ ẹ̀kọ́ àkọ́kọ́ tí ń bẹ níbi jíránu èèyàn máa yan odi Islamiyan jẹ́mọ́ ọlọ́ bọ́n bá ń bá yàn sọ̀rẹ́ tó ní ọ̀rẹ́ wa níbi abadé tó gẹ́ ó yẹ ká ti ló lọ ó yẹ ká ti rí ṣe jù báyìí lọ jẹ́ á lọ gbẹ́bọ yàn lódì gbogbo tí ó bá gba ìrun lọ́wọ́ rẹ yàn lódì tí ó bá gba àwẹ̀ lára rẹ yàn lódì tí ó bá ní jẹ́ ó ṣe dáadáa sáwọn òbí rẹ mọ́ yàn lódì. Ànábì yan ará Mẹ́kà lódì ó lọ sí Madina ní Yasiriba ìgbà t'Ànábì ń lọ ẹ̀kọ́ ẹlẹ́ẹ̀kejì àwọn olówó ló bá wí ọ̀pọ̀lọpọ̀ nínú ẹ̀yin tẹ́ ẹ rí ṣe ẹ lè látúbọ̀ tán re tẹ́ ẹ bá ná bó ṣe yẹ kẹ́ ẹ ná mélòó nú ẹ̀yin olówó lẹ nítọ́ka sí ire fún Islam àwọn olówó tí wọ́n fẹ́ ṣoríire láyé ti lọ ẹ̀yin tó ẹ kù lónìí ẹ ní kẹ̀kẹ́ owó tẹ́ ẹ ní tẹ́ ẹ lè ra mọ́tò fáfáà owó tẹ́ ẹ ní tí mọ́sálásí ń jò tẹ́ ẹ lè tó kàn owó tẹ́ ẹ ní tẹ́ ẹ lè ra spíkà mọ́sálásí ẹ wá lẹ́ lówó ẹ̀kọ́ ẹlẹ́ẹ̀kejì nu ẹ̀yin tẹ́ ẹ rí ṣe tẹ́ ẹ bá fẹ́ fọlá pìtàn ẹ náwó yín sójú ọ̀nà Ọlọ́run Abubakar náà sójú ọ̀nà Ọlọ́run ni òfin tán ìtẹ́ ẹni lọ́wọ́ tán má ìndàkún yàn fọ́dù wà má ìndàlá ìbáàkì fàbí ayé ààlà rabbikuma tukazziban wáàsí tí mo ṣe fún aláràfáànù lọ́dọ̀ àwọn ambassadọ̀ mọ́ wà àtàwọn mínísítà mo sọ fún ẹ mo ní ẹ̀ẹ́tànjọ́ kan gbogbo ilẹ̀ sórí àdìmọ́jì ẹ wá ń sojú àwọn atálíkà àkà ẹ máa kó jáde lẹ́ẹ̀mẹ́wàá ẹ máa ká ẹ máa dá bẹ́ẹ̀ bá lulẹ̀ gbì bẹ́ẹ̀ bá kú owó ara yín wọn kò tú etí ò lójútì láyé mójútó owó tí ò nítumọ̀ láyé mójútó ẹ̀fẹ́ náà anábìsì ní wèrè ní gbogbo ẹni tí ń pariwo máàlí máàlí èrìdí èrìdí
màlúkà mọ́ kọ́dí àkálítà owó rẹ̀ lè tó ti ná èyí tí ń bẹ lápò rẹ̀ ìwọ kó ní tọ́kadà bá gba ọgbọ́ òkú bí ẹn gbé ọlọ́sítù wọ́n lè fi stáì yọ lára rẹ̀. ẹ̀yin olówó apèyí comes to the aid àwọn afá àwọn náà ń sọ̀lẹ́ o àtọrọ bára fúnra wa o ṣùgbọ́n ẹ̀ràn ìsìláàmù lọ ẹwà àwọn Christianity gbogbo àwọn pásítọ̀ wọn ní ń gbowó oṣù ìlòdì olókùn ìfihàn wọn lójú bí wọ́n sì kún wọn gbowó sẹ́wọ̀n aláwọ̀ ó sì kú ká má gbowó èló lẹ́fún wa àásòkú mọ́gàjì dúró dọ́lá ń jọ sẹ́lẹ̀ àgbà síkẹ́ owó ní ẹdẹ́ fún wa lóṣù èló lẹ́fún wa bó dinú àwẹ̀ náà bẹ́ẹ̀ fún wa ní nǹkan tí ọba yé wa jẹ́ lẹ́fún wa mílíkì ọlọ́pẹ ntẹ́yìn ọgbọ́dọ̀ mú àti bọ́ǹfìtà wọn dànù omi gbóná ẹ máa fi mú kọ́ sẹ́yìn fún akáwò tó dé bá nínú ilé yẹn máa wẹ́wẹ́ ẹran tí wọ́n ti yọ kórópọn rẹ̀ kí ẹ lọ gbé bá àfa ilé náà jù wọn lójú. ẹ̀yin olówó ẹ̀ náà tẹ́ ẹ ní sójú ọ̀nà ọlọ́run kọ́lọ́run ó lè fàlùbáríkà sí ètò kù lọ́wọ́ yín. ẹlẹ́ẹ̀kẹta alfana unafusi willingly acceptance kéèyàn gbà fún yàn láti inú ẹ̀mí ara ẹ̀kọ́ tí ń jíra kọ́ àná tó o bá nífẹ̀ẹ́ èèyàn gba ikú rẹ̀ kú ọjọ́ àfẹ́ẹ̀rí ti pẹ́ àfẹ́ẹ̀rí mẹ́lọ́dọ̀ ọlọ́nà yes alọ́sọmọ bí ó sáfẹ́ẹ̀rí wàjálínà bẹ́ẹ̀nà òun sàdá wà mẹ́ríkálíbì yìí sàdá fáàdì ṣẹ́yìn náà ó ń fa òun láàyè bùsùlù bọ́ bá súnmọ́ mi dáadáa máa sọ bí wọ́n ti lò fún ọ ṣùgbọ́n tó fi súnmọ́ mi ni kó o mówó wá èyí ó gbé bọ́dì súnmọ́ mi kì í ṣe bọ́dì jàǹdà mi bẹ́ẹ̀nà àìdí im sàdá wà mẹ́ríkálíbì im sàdá fáàdì ṣẹ́yìn náà ó ń fa òun ò ní parí ẹ̀ kíní kan bẹ láàrin. àyà lọ́sọ̀kalẹ̀ ńjọ́ náà bọ́ta ṣe pọ̀ tó wọn ọ̀rá nàbì wọn ọ̀rá bùbákìrì wọn lọ gbé babaláwo wá tíyù ta ló sọ fún àwọn babaláwo rí náà gbogbo ẹ̀yin tẹ́ ń dààmú àwọn ẹlẹ́bọ ẹ fi hàn lẹ̀ ọlọ́run ló mọ bí ó ṣe dájú kálukú gbogbo ẹ̀yin àfáà tẹ́ wọ́n pariwo ẹlẹ́bọ ní sẹ́yìn iṣẹ́ ẹlẹ́bọ ẹ bọ́ takẹ́ lu kùránì kẹ́ ṣe pé èyí tí ọba gbé kùránù nínú yín èyí tí ọba faṣọ eégún ṣiṣẹ́ nínú yín ẹ ṣe pé èyí tí ọba lẹ́dùn àrá nínú yín ẹ ṣe pé lóye tẹ́wàá gbọ́sọ́ dàrọ́ sẹ́ẹ̀ ti túbá náà ẹ lọ túbá kẹ́ tó máa pariwo ẹlẹ́bọ ẹ fẹ́ lẹ́bọ ọlẹ̀ ìtẹ̀wọ̀n ṣe ní ẹ̀ ń ṣeun ìtí ẹ̀ wọ́n ṣe láyé ní ẹ̀ ń ṣeun lídẹ̀ tí wọ́n lọ́ọ́ dájọ́ ni tẹ́wọ̀n ajá wọn kẹ́ lẹ́nu rúrùn kí wọ́n máa wá tàbùkù ànábì wọ́n máa tàbùkù Islam. àwọn tí mo gbé mi tí mo fẹ́ sọ̀rọ̀ lé lórí nu ẹ má jẹ́ lẹ́bọ òṣì kankan ẹ má jẹ́ lẹ́bọ òṣì kankan wẹnu sí alá ẹ má jẹ́ lẹ́bọ wẹnu sí Islam lámọ́ bẹ́yàn bá sun kùránì náà kó tó sun dàlélù kó so sọ yíò Buhari kó so ti Muslim kó so súnà ti Tirmidhi kó so búnù máa jà kó sun gbogbo ẹ̀ náà èyí ò pé kí Islam ò jóná Ọlọ́run ti parí ẹ̀ pé yuriduna ní yutfi'u nura Allahi bí afwahihim wallahu mutimmu nurihi walau kariha al-kafirun bí wọ́n fẹ́ bí wọ́n kọ̀ iná Islam ọmọ jù lọ ni gbogbo bí wọ́n ṣe múra kankan tó ṣe Mákà èèyàn pọ̀ sí Mákà ní àbúdé àwọn tá a lọ ni wọ́n wá bi léèrè ẹjọ́ ẹ̀yà fà ẹ ṣe sùúrù ẹ bọ́ tààrí ara yín ẹ lọ yanjú ẹ̀yin tẹ́ ń jorí èèyàn tẹ́ ń pẹ́ nìkan lẹ́lẹ́bọ ẹ̀yin tẹ́ ń forí òkú olókùn fọ́kọ ọmọ tọ́ wá bọ́ tàtọ̀ wọn pẹ́ lẹ́bọ lẹ́nìkan kí ni wọ́ àṣírí ẹjẹ́ àjọ bára wa wí láti lé ẹ má fa àbùkù wálé wá bá àwọn bàbá yín má àwọn ọmọ tí ò níran wọn wá ń bọ́ tà wọn wá ń sọ̀rọ̀
wọ́n wá gorí mídíà kankan wọ́n lọ gbé Sẹ̀tíyù wá ńjọ́ náà Sẹ̀tíyù rí náà ọ̀rá nàbì ṣùgbọ́n lọ́hùn fetí wọ́n bẹ̀ Sẹ̀tíyù ní ànábì lẹ́ ń wò yìí ẹyinjú rẹ̀ lẹ́ ń wò yìí wọ́n ní àbó lórí ibú ni ọ ni ẹyinjú ànábì lélẹ́yà àbẹ̀yìn àdàbà sọ́nẹ̀lẹ̀ hàmọ́mọ́ wà sọ́nẹ̀lẹ̀ àǹkàbútù wèrè ní ọ́ ni tó orí òwú aláǹtakùn lórí oyè ẹyin àdàbà ni wèrè ń sí ọ́ ni wọ́n lu Sẹ̀tíyù pàǹjọ́ náà ìlà ń sọ fún ọ iṣẹ́ tó bá wò tí ó sọ di wèrè tí wọ́n èlù ọ́ pa má bá yàn wò ó òwò ẹ̀yìn àfáàyàn tí ó pa ọ́ má lu ìsábì tí ó pa ọ́ ẹni tó ti wà yí gà ọwọ́ agbẹ́yẹn nílẹ̀ fà ìyá rẹ̀ ní sí ọ́ ọ̀nà àgbẹ̀ ẹ̀ my mom mọ́mì mi àbí ẹ bá ń gbé sílẹ̀ gàmà ọ̀ ń lọ́nu iṣẹ́ ni Sẹ̀tíyù wò tẹ́ èdè rọrùn èmi ò rí bí wọ́n kọ́ sí o ṣùgbọ́n jọra wọ́n níjọ́ náà tí wọ́n pa ọ̀nà mẹ́rìndínlógún ni wọ́n gé sí wọ́n ní lọ́fọ̀ ẹ̀rìndínlógún táwọn aláwo máa dà èmi ò rí bí wọ́n kọ́ sí o ṣùgbọ́n mo gbọ́ lẹ́nu àwọn èèyàn bọ́ bá rí bẹ́ẹ̀ bí ọ̀bá rí bẹ́ẹ̀ mi ò fẹsẹ̀ rẹ̀ rí lẹ́ o gbogbo ẹ̀yin tí ẹ bá jẹ́ ẹni tí ń pawọ́ dà ẹ má tásìrí Islam kọ́lọ̀ wọn má bàa tásìrí ẹ̀yin náà àṣírí Islam ní Sẹ̀tíyù fẹ́ tú tọ́lọ̀ fi tásìrí rẹ̀ má jẹ́ bàjẹ́ Islam ó tẹnu rẹ̀ jáde ìbàjẹ́ Islam má jẹ́ ó tẹnu rẹ̀ jáde wọ́n lọ́rọ̀ kan ṣẹlẹ̀ nínú iléyá nílùú kan wọ́n láwọn ọba kan wá ní àwọn òfin Islam lẹ bó o fílẹ̀ ìwọ lọ́wọ́ ná ẹjẹ́ á sùn tọrọ fúnra wa Ọlọ́run ní ìdí ẹ lálùjẹ náà tẹ́lẹ̀ ọ̀rẹ́ ẹ̀ lè wúlò lálùjẹ náà má ṣe ìbàjẹ́ Islam má dẹ̀ ṣe ìbàjẹ́ mùsùlùmí gbogbo ẹni ìbàjẹ́ Islam bá tẹnu rẹ̀ jáde kò lè jẹ́ èèyàn láyé gbogbo ẹni ìbàjẹ́ mùsùlùmí ẹgbẹ́ rẹ̀ bá tẹnu rẹ̀ jáde kò lè jẹ́ èèyàn Sẹ̀tíyù ńjọ́ náà ó fẹ́ tásìrí Islam ó fẹ́ bá sí Ọlọ́run jẹ́ Ọlọ́run á bá tiẹ̀ jẹ́ gbogbo ẹ̀yin tẹ́ ń bá sí Ọlọ́run jẹ́ tẹ́ ń bú àwọn àfáà láì kọrin láì sẹ́yìn láì ròyìn ẹ̀dẹ̀ ń bú wa lórí Facebook kí ni ẹni ní ṣe fún yín gan-an ṣé torí bí tí ń da iná ní bí inú ààyè bínú tẹ́ ìkú ni o torí yóò dàn fún mi tí ní èkú ni yìnyín sí lé kú bọ̀rọ̀ kúkú bó o mi ò kọ́ kú nìṣe wọ́n lọ́mọ lẹ́yìn sàárè bẹ̀rẹ̀ lẹ́yìn kú sàárè ni wọ́n lọ́mọ sàárè tó lọ lẹ́yìn fẹ́ ṣe láyé pọ̀ wọ́n lọ wá sí dáadáa láyé ẹ má ṣèbàjẹ́ ara yín mọ́kọ̀rọ̀ yóò lè lójútù gbogbo ẹrú tí máa ń ṣèbàjẹ́ mùsùlùmí ẹgbẹ́ rẹ̀ ọ̀rọ̀ rẹ̀ lè lójútù má dà lámàrí ara rẹ̀ rú